Olúwa má ṣe bá mi wí ní ìbínú rẹ, kí ìwọ má ṣe nà mí ní gbígbóná ìbìnújẹ́ rẹ. Olúwa ṣàánú fún mi nítorí àìlera mi. Olúwa mú mi lára dá nítorí tí ara ń kan egungun mi, ara ń kan ọkàn mi gógó pẹ̀lú. Ṣùgbọ́n ìwọ Olúwa yóò ti pẹ́ tó. Padà Olúwa, gba ọkàn mi, gbà mí là nítorí àánú rẹ, nítorí tí kò sí ìrántí rẹ nínú òkú. Nínú isẹ̀ òkú ta ni yóò dúpẹ́ fún ọ? Àgàrà ìkérora mi ń dá mi, ní òru gbogbo lé ẹ̀mí mú ẹ̀mí mi fò ní ojú omi. Èmi fi omijé mi rin ibùsùn mi, ojú mi bàjẹ́ tán nítorí ìbìnújẹ́, ó di ogbó tán nítorí gbogbo àwọn ọ̀tá mi. Ẹ lọ kúrò lọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, nítorí tí Olúwa gbọ́ ohùn ẹkún mi, Olúwa gbọ́ ẹ̀bẹ̀ mi, Olúwa yóò sì gbọ́ àdúrà mi. Ojú yóò ti gbogbo àwọn ọ̀tá mi, ara yóò sì kan wọ́n gógó. Wọn ó padà, ojú yóò sì tì wọ́n lójijì. Àmín. Orin dafidi orí kẹfa.